Bí Yorùbá bá mú nǹkan mẹ́ta tí wọ́n fi ránṣẹ́ sí èèyàn gẹ́gẹ́ bí àrokò, kí ni èyí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Àrokò. Àní tìjú ò mú wa láti sọ èdè tiwa ní gbangba, bẹ́ẹ̀ ẹ̀rù ò bà wá láti gbé àṣà tiwa lárugẹ torí wípé kí ni ikán kì í tijú àmọ́lé, èèrà kì í tijú àrìnà, alápáǹdẹ̀dẹ̀ kì í tijú àǹfòkiri ní gbangba ìta. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yoruba Social Arena, bí tó ṣe wípé wọn àmúyangàn dèdè àti àṣà Yorùbá. Abala àrokò la wà báyìí, ibi ni a ti ń kọ́ra wa ní ọ̀nà mìíràn tí Yorùbá ń gbà sọ̀rọ̀ láì lo ọ̀rọ̀ ẹnu, ìyẹn ní ayé àtijọ́. Bí Yorùbá bá mú nǹkan mẹ́ta tí wọ́n fi ránṣẹ́ sí èèyàn gẹ́gẹ́ bí àrokò, kí ni èyí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Àrokò. Ẹni tó ń fi àrokò yìí ránṣẹ́ sí èèyàn, ó ń sọ fún ẹni yẹn wípé òun ti tá dànù, òun ò fẹ́ rí ní sàkání òun mọ́, òun ò fẹ́ ní nǹkan kan láti bá a ṣe mọ́. Ìdí èyí ni Yorùbá fi kórìíra nǹkan mẹ́ta. Tí a bá fúnyàn ní nǹkan mẹ́ta, wá ní kò pé kí ó fi pé kó pé mẹ́rin, kàbí kó yọ ẹ̀kọ́ kúrò ńbẹ̀ kó pé méjì, torí ohun tó ta dànù ni Yorùbá ka nǹkan mẹ́ta kún. Tẹ́rí pé àṣà Yorùbá dùn, àṣà Yorùbá sì lárinrin. Ẹ jẹ́ a máa kọ́ra wa ní èdè àti àṣà Yorùbá, torí ọmọ tó bá sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Mi ì ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ Ajé, òmìnir finest, òmìnir black, òmìnir directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ràn bí ọ̀wàrà jù tí ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù gbójó, àfínjú ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.